ní báyìí ijó náà sún kọ àwọn bàbá wa Chief Ògèdèngbé. wọ́n ti ṣe jọ̀lọ́ọ̀fù tán o dáàdì o. wọ́n ti ṣe jọ̀lọ́ọ̀fù tán o dáàdì o. ìbájọ́ ti mọ̀ kúrò lọ́nà ẹgbà ni o ẹgbà ni o ebi gbà ni o jọ̀lọ́ọ̀fù ní ìta o ó ti jìnnà o ẹgbẹ́ wa o òkè náà jọ̀lọ́ọ̀fù ti jìnnà jọ̀lọ́ọ̀fù ti jìnnà òkè jọ̀lọ́ọ̀fù ti jìnnà oskipo jọ̀lọ́ọ̀fù ti jìnnà. I hear say you fry dodo with my jollof o. Ayaga yaga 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 yo. Ọmọ gidi ni ẹ.